Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin ọmọ Ìwó Olódù Ọba. Ṣé ẹ rò wípé kunkun ni ọba yín ń ṣe? Ọba Abdulrasheed Akànbí Tẹ́lú, ìyẹn Olúwo of Ìwó, ẹ gbọ́ wípé ó fẹ́ ṣègbéyàwó fún ọmọ Fúlàní. Ó fẹ́ fẹ́ ọmọ Fúlàní, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ ládéládé, gbogbo ẹ̀yin lọ́balọ́ba, ẹ dẹ̀ ń wòran kí Olúwo gbé Fúlàní wọ ìlú. Tí ẹ bá mọ tó wà lẹ́yìn ọ̀fà Fúlàní tí Olúwo fẹ́ gbé wọ̀lú, n tó wà lẹ́yìn ọ̀fà ju èje lọ. Gbogbo ẹ̀yin afọbajẹ ilẹ̀ Yorùbá, ẹ fẹ́ kí Fúlàní kó wá gba ilẹ̀ mọ́ yín lọ́wọ́. A ti ń pariwo fún yín látọjọ́ ẹ̀. Èmi Tenny Ọmọlógo ti ń sọ tipẹ́tipẹ́ wípé Fúlàní fẹ́ gba àyè. Ẹ wo bí wọ́n ṣe dalẹ̀ Àfọ̀njá, tí wọ́n gba Ìlọrin mọ́ Àfọ̀njá lọ́wọ́. Ìwó náà tún fẹ́ gbà wọlé o. Ṣẹ́yìn ò mọ̀ pé tí Tẹ́lú bá fi lè fẹ́ Fúlàní yẹn wọlé, gbogbo ilẹ̀ Ìwó ti di Fúlàní. Wọ́n máa change gbogbo orúkọ ilẹ̀ Ìwó. Bẹ́ẹ̀ ni wọ́n á change gbogbo orúkọ ilẹ̀ Ìwó sí ti Fúlàní. Wọ́n á gba ìlú Ìwó mọ́ yín lọ́wọ́. Ìlú Ìwó ni wọ́n máa gbà wọlé sí ilẹ̀ Yorùbá. Torí tí Àkànbí bá fi lè rẹ́dì, tó bá fi lè fẹ́ ìyàwó yẹn wọlé, ẹ ti wà nínú ewu. Ẹ̀yin ọmọ Ìwó Olódù Ọba, ẹ ti wà nínú ewu o. Ẹni tó bá wá sọ fún mi pé ní tí mò ń sọ yìí, orí mi ò pé. Mo fi ẹ́ lẹ̀ fún nígbà tí ìdájọ́ àti ẹ̀san yín bá dé, wàá rí ìyà ẹ. Nígbà tí ìyà bá dé bá yín, wàá rí ẹ̀san. Ẹ̀yin ọba kan iná, ẹ̀yin lẹ́ ń fi odidi Fúlàní lẹ́ fi ń jẹ àsípa nílẹ̀ Yorùbá. Ẹ̀ ń fi Fúlàní joyè oríṣiríṣi ní ilẹ̀ Yorùbá. Ẹ̀ ń jẹ́ kí wọ́n gba ìlú mọ́ yín lọ́wọ́. Ẹ̀yin ọmọ ládéládé, ẹ wá sọra yín di ẹrú ní ìlú níbi tí ẹ ti lẹ́nu ọ̀rọ̀. Ṣé Yorùbá ti tán ní gbogbo ayé tó fi di wípé Fúlàní ni odidi ọba aládé tó pera rẹ̀ ní ọba aládé ó fẹ́ gbé wá sí ìlú? Bí Ìwó ṣe tóbi tó, kò sí ọmọ Yorùbá ní Ìwó. Ó dẹ̀ pera rẹ̀ ní ọba. Ṣé ọba lélẹ́yìí ṣá? Ṣé ọba ní Àkànbí ṣá? Wo mi dáadáa, èmi ń ṣe ẹran ẹ, mò ń bọ̀ fún ẹ. Honestly, mò ń bọ̀ fún ẹ. Ọlọ́run gbọ́, mi ò tí ì dé. Àkànbí, pẹ̀lú nǹkan tó ń dánwò ní ìlú, ó mú gbogbo òrìṣà ilẹ̀ Yorùbá, ó dá gbogbo ẹ̀ nù nítorí àwọn tó wà lẹ́yìn ọ̀fà rẹ̀. Mo sì ń bọ̀ wá sórí ọ̀rọ̀ ẹ, mi ò tí ì dé lórí òrìṣà yẹn. Ṣé ẹ rí Fúlàní tí ọmọ yìí fẹ́ gbé wọlé? Fúlàní tí Àkànbí fẹ́ fẹ́, ewu ni o. Tí ẹ bá mọ̀ pé ewu ni, ewu wà lóko ló ń gẹ́ o. Ewu wà lóko ló ń gẹ́ o. Ọmọ Yorùbá ronú dáadáa. Fúlàní tí Àkànbí fẹ́ fẹ́, ó ní ewu. Mo tún sọ lẹ́ẹ̀kan sí pé ó ní ewu. Ohun tí a mú mi rí ní Ìwó Olódù Ọba, ó ní agbára. Tó bá wù yín, ẹlẹ́nu mìíràn. Tó bá wù yín, ẹni tí mò ń sọ dá, ṣé Fúlàní ló kàn? Fúlàní ò mọ bí ó ṣe wọlé mọ́. Ó gba ọ̀dọ̀ Olúwo wọlé sí ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ọmọ Ìwó.